ọlọ́mọdé ká dáná gọ́ọ̀mẹ̀ntì wa kan ti sọ fún tẹ́lẹ̀ nìkan ti pè mí personally àwọn businessman kan ti pè wá kan ti sọ fún àwọn ọ̀pá ẹ̀wọ̀n tó lè ti máa píkì owó yẹn máa wò bóyá ilẹ̀ máa rà dání máa ná dà sórí ilẹ̀ ní tàbí kí n ra mọ́tò dálẹ̀ tàbí kí n ṣe kínní because both family and my wife and my children mi jẹ́ kán mọ what is going on because of with this money so tó lè ti ń sìn pé hello manager hello. Sorry. This is Mr. Ken. Yes, Mr. Ken from a Biscone night complaint. Yes. Nti mo fẹ́ rí yín fún ni wípé ẹjọ́ má bínú kí mo dá iná ẹjọ́ sorry. Ẹjọ́ ta ló wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ẹjọ́ tó yín bá lọ́dọ̀ yẹn ẹjọ́ bá mi jáde kúrò bẹ́ẹ̀ bá mi dúró sáńgù kan ẹjọ́ a ní ọ̀rọ̀ àṣírí kan ni. Okay, ibẹ̀ safe okay. Ẹjọ́ sẹ́rí bí bọ́ ṣe ní pé ká change owó tán máa gbówá sí báńkì yẹn ni problem mo fẹ́ sí yẹn o. Mo ń sáré gbà mo ti ń sáré ná owó yẹn dà sáwọn ibì kan mo fi ń ra àwọn nǹkan kan but n tó kù sí mi lọ́wọ́ sí mi mọ́ tí mo fẹ́ rà mọ́ owó yẹn ni mo ní ń sìn pé kí mo ti máa make sure pé màá gbé owó yẹn wá sí bank but mi lè wá síbẹ̀ yẹn just 1.2 million naira I'm sorry just 1.2 billion naira olóṣèkù ní change kékeré tó wà lọ́wọ́ mi ìyẹn mo ní pé kí sá ẹ wá bá mi nílé bó ṣe change orí ẹ̀yàn màá ní kẹ́yìn máa mú lọ ti yín màá ní kẹ́yìn máa mú lọ máa dáṣì yín kó jẹ 1 billion naira yẹn ìyẹn lè bá mi save sí àkáǹtì yín kílẹ̀ sọ ó dé ẹ wá àníkẹ́tẹ̀ yọjú sí mi náà ó dé òkè ẹ yọjú sí mi náà tẹ́ bá ti yọjú sí mi báyìí ní tẹ̀tí dé kínní bẹ́ẹ̀ bá ti rájú company wa yẹn yes nọ́mbà mi náà lélẹ́yìn yes nọ́mbà mi náà lélẹ́yìn but ẹ̀yin nìkan ní kẹ́ ẹ wá o ẹjọ́ ọmọbìnrin tó rọrùn because owó yẹn gan wà bí báyìí but ẹjọ́ ẹ má jẹ́ kí anybody because owó yẹn gan mo gbé lọ́wọ́ sí àyà mi gan jáde tí mo wà ẹ́ sìn báyìí torí mi fẹ́ ọlọ́mọdé kárí bí òṣèlú okay. Hello, good afternoon here. Chief. Ní àbá ilé wa ni. Mo lọ jìnnà, mo wá sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. My manager. Chief. My manager. Ẹ pẹ̀lẹ́ náà. Ẹ jókòó. Bí mo ṣe ní kọ́ yín, mo sáà wò pé kí ló ṣẹlẹ̀ pé chief tó pè mí emergency báyẹn. Mo wò pé kí ló ṣẹlẹ̀ sálàfíà ní sá. No problem. Bí ẹ mo ti ṣàlàyé fún yín yẹn, sẹ́rí owó yẹn lélẹ́yìn. Okay, so wo ni ẹ sá sọ pé. This is 1.2 billion naira. Yes. Mo ti gbé àlàyé mi yẹ. This is 1.2 billion naira. Now, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ẹ máa bá mi gbé owó yìí lọ sí báyìí. Ẹ gbà. Chief. Ẹ gbà. Ẹ máa gbé owó yẹn lọ sí bank. So ẹ sì kò sínú àwọn báńkì yín. Mo bọ̀ ẹ ní sùúrù náà. So wo náà ló wà bẹ́ẹ̀. Chief, n tí mo kọ́ fẹ́ sọ o ní pé number 1 mo ti pe secretary mi náà. Okay. Kò lè pẹ́. Tòótọ́ secret ni ọ̀rọ̀ báńkì nínú but secretary mi náà adélẹ́pẹ́. Secretary bá wo. Is in between me and you. Ṣé mo fẹ́ gbọ́dọ̀ crochet kì náà ṣé mo òfin ni pé. Ó yẹ kí owó ìwá sí bank. Decide àkóhùn yẹn tó lé gan. No kí n ti pé tí mo ti sọ òfin ni pé kẹ́ ẹ gbé owó yẹn sí bank kẹ́ ẹ gbé wá sí bank lọ́dọ̀ wa but due to relationship èmi yẹn ilé fi pè mí láti wá gbé owó yẹn ẹ fà tí wọn gan ló gbọ́dọ̀ gbé owó yẹn àgbè sínú mọ́tò. No ẹ jẹ́ kó jẹ́ láàrin àwọn méjèèjì náà jẹ́ kó jẹ́ àwọn méjèèjì because you know bẹ́ẹ̀ ò lẹ́sìn ní 1.2 billion ní inú ilé. Manager bí níbo lọ́fíìsì yín no àbíbò lẹ́sìn ti gádà owó yìí because a gbọ́dọ̀ mọ source of the money o ṣe rí ẹni téèyàn máa kú tó jẹ́ kó ń lo máa sìnkú yẹn tó máa wọ èèyàn ìyókùn gbára pamọ́ fún wọn máa ti jọ ń bọ̀ pọ̀jọ́ pípẹ́ nǹkan tó ṣe ní pé ṣe rí yẹn wo pọ́blẹ́mù tó wà ní táwọn sìn tẹ́ bá lọ gbowó bá kí n sìn ẹgbọ́n mi ẹ̀yin lè bẹ̀rẹ̀ question o gómìnà níta lọ jíjẹ níbẹ̀rẹ̀ question tí máa gba owó yẹn jáde ní báńkì tí yẹn ló ń lọ tó ń bọ̀ nǹkan problem ló máa jẹ́ ká dáná náà táwọn àwọn ẹ̀ka bá lọ double cross olúwẹ̀ tó lọ gbowó ẹ̀ lọ́wọ́ èèyàn so then ọ̀kan nìyẹn ẹ̀kejì tí wọ́n ti ń lọ báńkì tó ń jáde àwọn èèyàn máa wẹ̀ wọ́n lé lówó lọ́wọ́ máa fojú sí lára bẹ́ẹ̀ máa fún invitation wá wọ́n máa invite ẹ gbà inú máa bẹ́ẹ̀ níṣẹ́ kan wọ́n bẹ́ẹ̀ kíní kan. but lójú kẹ́ kó owó pamọ́. mi kó pamọ́ mo sílẹ̀ sínú yàrá mi ni. ẹ sílẹ̀. wife mi àtàwọn ọmọ mi ò jẹ́ mi jẹ́ káwọn tó wà mo kó wúyẹn pa mo rí owó yẹn mọ́lẹ̀ ni mo tẹ̀ lọ fọ́ dédé bẹ́ẹ̀ sì ni. kí ló dé sí secretary mi gan tí o because mo ní mo fẹ́ àti gbé owó sẹ́mi àti bank manager mi ò lè máa kárí owó.
so wo yẹn náà sá ní sá. owó yẹn oh yes. ẹ má pariwo ṣe ẹjọ sẹ́ni bọ̀dọ̀ wọ ẹ má pariwo sókè. chief owó tí ń bàjẹ́ sálẹ̀. kò bàjẹ́ ṣẹ́ẹ́rì tẹ́ bá ti gbé dé kiri ẹ ṣáàjú ẹ gbó. oṣù mélòó lẹ ti kó owó ilé. ẹ lọ jù sínú sẹ́ẹ̀fù yín bẹ́ẹ̀. owó ilé mi rò pé bá lè gba owó ilé o. oṣù mélòó lẹ ti kó owó ilé ẹ lọ jù sínú sẹ́ẹ̀fù yín bẹ́ẹ̀. owó tí ń bàjẹ́ owó ló ẹ lọ jù sínú sẹ́ẹ̀fù yín bẹ́ẹ̀. ọ̀gá ṣé wọ́n ti dé. ọba dúró bẹ́ẹ̀ yẹn náà ṣe. mo rò pé iná lẹ ní pé tí ẹ bá ti tó bí ìṣẹ́jú mélòó kan wọlé. ṣé wọ́n ti. chief ọ̀gá mo ti mọ̀ sọ. ọ̀gá ẹ̀dùn ṣé gbogbo ẹ̀ lẹ ti gbé fún wọn. gbogbo wọn 1.2 billion naira. ọ̀gá ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ ṣé nǹkan tá à ń gbọ́ ni pé ṣé ń gbọ́ sà nǹkan tí à ń gbọ́ ni pé tí wọ́n bá ti tó bá ṣe pàwọ́ la gbé lọ pé wọ́n arrest èèyàn ní ẹnu gate ṣé ó ti yé yín pé wọ́n ń ṣe investigate. secretary ẹ jẹ́ kí n ṣàlàyé fún wọn àní ọjọ́ ìjìnlẹ̀. no chief ẹ bá mi sọ̀rọ̀ jákè. mo ní ẹ̀sà nǹkan tó ń try láti sọ àwọn àtìláwí. mo tó ṣẹlẹ̀ chief. àwọn àtìláwí ni wọ́n ń wò wípé tí àwọn bá ní pé tábàlà gbé lọ bẹ́yẹn kán máa lọ káyàn mọ́ kó má lọ jẹ́ kí nìyẹn lẹ́nu kan tá a wò tó jẹ́ pé a wò pé tó ń try láti sọ nìyẹn jẹ́ ká máa gbé lọ ẹ ti máa gbé. ṣé báàgì kejì tó ti fẹ́ jà tó ti kú yẹn náà ṣe é gbé fún wọn. chief abẹ́ tí kò gbọ́ ẹ̀pọ̀ sà. chief mọ nǹkan tí sà ẹ má bínú ṣe rí ẹ bá wo dáadáa àwọn kan ti wà tẹ́ pé wọ́n ti fẹ́ máa ya ṣé ẹ gbọ́ sà àwọn kan ti wà tó ti fẹ́ máa ya ẹjọ́. secretary ní sùúrù no question tí mo bi chief ẹ jí kí chief ọ̀ down wọ́n sọ ọmọdé secretary kan tó ń sùn. ẹ ní sùúrù oh my god ẹ wo chief ẹ farabalẹ̀ gbogbo tí mo bi lè rí pé ìkíní iṣẹ́ wo lẹ́ ń ṣe iṣẹ́ wo gan-an lè ń ṣe níbo lọ́fíìsì yín tí ẹ fi gàdá owó tó tó 1.2 billion etí mo bí chief léèrè nìyẹn. ẹ gbọ́ sẹ́yìn kan tó ṣẹlẹ̀ ẹ máa gbọ́ àwa ń rajà à ń tajà kíkẹ́ gbé owó èdè bank no gbogbo àmọ́ àwọn kọ̀ọ̀kan. ẹ mọ̀ kí mi ò láì kárí púpọ̀ mi ò láì kẹjọ púpọ̀ mi ò sábà ń tójó púpọ̀. tí wọ́n bá gbé owó dé bank pé àwọn fẹ́ san ṣèfowó sọ́dọ̀ wa a ti mọ irú wọn pọtírú chief nísìnyí a kàn mọ̀ pé chief lásán ni àmọ́ tẹ́tù chief yín tí ọba kan lọ chief kéde. okay that's number one èkejì but manager ò kéré ọjọ́ tó báyìí náà. ẹ̀fọ́ ọ́fíìsì yín no. let me explain myself. yóò bá jẹ́ kọ́rọ̀ gbé yóò láti ború bí tí o bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ báńkì kí ló bá ń gbé ní. ọmọ táìtù chief wọn o that is number one èkejì ọ́fíìsì tẹ̀ mọ́ lọ màá kàn rí níbi etí odò màá rẹ́yìn náà tẹ́ kàn dùn wájú ta mi ò ní sẹ́jẹ̀ ṣe secretary kí ni kẹ́tẹ́ secretary lé lórí ebi ọmọ mi tẹ́ ti rí adúró owó o. ó láti jẹ́ pé a máa change báńkì yẹn gan because manager lè ó kàn sáà rojọ́ sáà ni. ẹni tí bá ṣe kó wọ́n change owó ṣẹ́pẹ́ ẹni máa ro gbogbo ẹjọ́ tẹ̀. okay let me explain wait company mi ẹ fẹ́ máa pa company mi àbí. bẹ́ẹ̀ni of course. àwa máa rajà a máa ń tajà a máa ń forward ẹ̀ a máa remove a dẹ̀ máa ń package a máa ń package ẹ̀ yes àwọn tó máa ń ṣe yes nǹkan tá máa ń ṣe nìyẹn nǹkan tá a máa ṣe ní bọ́tẹ́. ẹ dúró pọ́pọ́sì tẹ̀sí gẹ́gẹ́ à ń ta obì o ẹ dúró à ń ta kòkó mo nígbàgbọ́ pé kì í ó ṣe. aṣọ là ń ta o. ó dà ń ta kòkó ṣé ń tẹ fẹ́ mọ̀ nìyẹn. ẹ ń ta kòkó. à ń ta àwọn ọjà oríṣiríṣi. àwọn ọjà. anything oríṣiríṣi tẹ bá fẹ́ sẹ́rí ẹ ló sọ. anything ẹ máa gbọ́ anything tita ṣé ìyìnlẹ̀ sọ pé ẹ ń fi kòkó sílẹ̀ anything tita anything rírà òun náà là ń ṣe bẹ́ẹ̀ yẹn. yes kátàkárà náà. kátàkárà. yes. lẹ́fi gádà 1.2 billion. hello sir bank manager ni ẹ kì í ṣe agbófinró kankan you are not a lawyer you are not a justice why you. chief ẹ jẹ́ àfi sùúrù ìyanjú ọ̀rọ̀ yìí o. ẹ máa gbé owó yìí lọ. ẹ tó wájà mílíọ̀nù ni pé tí owó fi ń bàjẹ́ ní ìsàlẹ̀ báyìí chief ẹ má bínú èrò pé ẹ ní family sa. àkìlódé. no ó yà mí lẹ́nu ni o. ìgbà tí wọ́n ní family kékeré ọ̀fẹ́ fàyọ̀nù yẹn sí máa gbé owó lọ yọ tú orí ẹ̀ bá mi sẹ́fù 1 million sínú báyìí tí wọ́n ti sẹ́fù ẹ̀ tí wọ́n bá ti dé wàá gbé owó yẹn wá. láti tí mo ti mọ̀ ẹ́ wọ́n bá ṣé máa igo ní máa pẹ̀lú ní sùúrù let me talk. ẹsẹ̀ ló fi rìn wá kò ní mọ́tò kankan. chief kò ní mọ́tò kankan. chief ẹ farabalẹ̀ ẹ tó yà mí lẹ́nu ni pé mo mà búrò yín kan o ọ̀pẹ ní kọ́ lóko yín. no ọ̀pẹ làbúrò yín kọ́ o. destiny tiẹ̀ nìyẹn. 2 billion owó ní jábútẹ́bútẹ́ owó ní ráì nígbà tí a wá gbé owó ìjọba wọ́n fẹ́ pààrọ̀ owó ẹ wá gbé owó bọ̀ kékeré wa ó nira fún yín láti gbé owó wá tí báńkì ẹ̀ ti mọ̀ pé suspect ní náà. suspect for yes ní body business mò ń ṣe. chief àwọn tí wọ́n tó. ṣé ẹ̀yin ò ní lè gbé lọ ni. tẹ́ ẹ̀ bá ní lè gbé lọ àwọn tí wọ́n tó. ṣé ẹ̀yin lè gbé lọ. ẹ jẹ́ kí n kú gbé
eléyìí kọjá bẹ́ẹ̀ ní kíni yẹn ẹ kọjá kíni. source of the money. manager mi ò ní jẹ mọ́ mi ò ní jẹ mọ́ máa lọ máa lọ máa ń gbé owó mi. tí ẹ bá ṣọ́ra pèrò lé lórí o. ṣé wọ́n sì wàhálà mo ní mi ò ní. ayọ̀rọ̀ tó ti dé tòsí. bá ń gbé owó kí bá ń gbé mi kò sí gbé kíní mọ́ ní. bá ń gbé owó tó ti dé tòsí. mo ní kó máa ṣe fowó sí báńkì olóòlè ṣe fowó sí báńkì kí ni máa lè tọ́ kíní sí báyìí. ìjọba ọ̀gá sẹ́mi kó ìjọba ti ṣètò àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ pé sori báyìí mo sọ fún ẹ tẹ́lẹ̀ ṣe mo ní kó jẹ́ ká open another bank sórí problem sílẹ̀ ní. chief ọ̀rọ̀ tí kò dà bẹ́ẹ̀ ẹ lè dá ẹ lè ṣe o sọ pé ìjọba ṣètò àwọn kan gbogbo àwọn tí ń pa owó òòlù pọ́npọ́. pé báwo. àwọn tí ń kó lọ́nà tí ọ̀tọ̀. yes kẹ́sì problem tí wọ́n nìyẹn. sẹ́mi pé wọ́n wà. problem tí wọ́n nìyẹn. ẹ fojú dọ́dọ̀ wọn. kí ni èmi pẹ̀lú wọn ní ṣe papọ̀. nígbà tí a bá dọ́fíìsì wọn ẹ sọ bí tí ẹ ti kówó ìpamọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe. tẹ̀ fi rí owó yìí. offense ni pé a mọ̀ yín rí. ṣe offense ni wípé mo ta ọjà mo kówó mi jọ mo dẹ̀ kó pamọ́ sínú ilé. ọ́fíìsì tẹ wà kò sẹ́ tó lè mọ̀ owó pé ẹ̀ẹ̀kan gbé mọ́tò wọlé ẹ̀ ń gbé mọ́tò jáde. ẹ̀wọ́n sọ pé mo dé advice yín o pé owó yìí ká pín fún àwọn èèyàn kọ̀ọ̀kan. ṣe ni pé wàhálà lè lè báyìí sí. sẹ́mà mo dé sọ pé ká pín owó yìí fáwọn èèyàn. nígbà tẹ bá dé ọ́fíìsì wa káyọ̀ kú báńkì fáwọn èèyàn kọ̀ọ̀kan kọ́ ṣọ́bọ̀ ká pín owó yẹn. mo dé sọ fún yín. mo sọ jẹ́sì kíní kan bí a ká pé àwọn agbófinró gan bí a máa yí gan ti kúrò ní báńkì kó ẹ fún máa yí fẹ́ gbé owó wa jáde yẹn bí a ká pé àwọn aráàlú tí ì bá jẹ pé ìwà tó burú kéèyàn ò ní adúró owó ilé àbúrò rẹ ń kọ pé ẹjọ má tọ́jú owó yẹn o ṣe é mowó kankan dé gan kó owó mi sápò mo làákùn dàmú rẹ dàmú lórí owó kẹsàn-án fi gbé tó owó àwọn yẹn. ẹgbẹ́ wà ní gẹ́gẹ́ sọ pé àkísà ló mi wọ̀ ẹ wá pé chief rákà dédé ó ṣẹ̀bi yìí owó tí wọ́n change. ẹ fà nígbà tó yẹ pé wọ́n náà ti rí owó tó ń gbà lọ́wọ́ chief. owó tí wọ́n change hello àwọn tí wọ́n jẹ́ owó ìwò wọ́n máa yẹ owó ìwò. manager èló ló ní ìdíkẹ́ fún ẹ lówó ẹ lè fún ẹ lówó gba owó tí ẹ kó máa bá sí ẹ lọ. ìyàwó jẹ́ mi o a ní àwọn tó jẹ́ pé ìyàwó jẹ́ ṣé báyìí ló gùn níbí báyìí náà. ó sì tẹ́ mi lọ́rùn. nínú 1.2 billion naira yìí mo lè ra mọ́tò fún ẹ mo lè ra lé fún ẹ kò ní mo lè ṣe fún ẹ nú ẹ gbogbo yòówù tẹ́ bá sí. mo ti ná owó sórí kíní ni change kékeré tó kú kí ni problem yìí gan. kí ni rísì tó ń fẹ́ mọ iṣẹ́ tí mo ń ṣe gan. ó kégbà tá a bá gbé owó èdè bank sẹ́ẹ̀rì pé gbogbo owó àkàǹ gbé owó báńkì ni a ní mọ̀ bí èdè source of the money. ṣé nǹkan tẹ́ ń ṣe nìyẹn. kí ló kàn yín pẹ̀lú ẹ. àwọn kan wà tó jẹ́ pé ní pé wọ́n ti gbówó owó mi bẹ́ẹ̀ ti bá ọ̀dà mo fẹ́ lọ jó níná mo lọ jó owó mi níná mi ò tiẹ̀ mi ò gbé mọ́ wàá lọ finá sí mo lọ jó ìdánù nìyẹn. òkò 20 million wá òkò 10 million wá òkò billion wá kí ni source of the money. táwọn bá gbówó yẹn dé báńkì báyìí torí pé owó yẹn ti pọ̀ jù wọ́n á béèrè pé iṣẹ́ kí ni ẹni tó lówó yìí. that is yes wọ́n rẹ̀ ṣe yan báńkì báyìí ni. kò láhàn rẹ̀ sí yín gbàtẹ́ bá dán ẹ sájà yọjú tẹ́ bá ti dán àwọn kan wà wọ́n kàn fọ̀rọ̀ wẹ́ lẹ́nu wò lásán ni. lórí pé a fẹ́ ṣe fún wa àkò ní ìdí gbàtà bá dán. manager sorry àtàwọn àgbẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ lọ. no ẹbí sákìtì yín lagidi tẹ́lẹ̀. no ìgbàtà bá dán tẹ́ bá ti rí 1.2 billion not a million. no manager ọmọ sẹ this is 1.2 billion naira now n tí ẹ jẹ́ ká ṣe lélẹ̀ ìwọ yọ chief láàánú ẹ lómi àánú wait yọ 500,000 tó bá ti yọ ìwọ àpàtì máa manage ní tiẹ̀ ní. ọyẹ kí n bá ẹsẹ̀ tí yóò dòdò lómi àánú. ẹnu wọn ti fẹ́. owó ní sàgbégbé wa mọ́mọ́ ti ń bàjẹ́. kí ni ká ṣe fún yín. kí ni ká ṣe fún yín gan kí lè rò pé a lè ṣe. sẹ́ẹ̀rì nítorí ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ń pé ok àwọn ọmọọṣẹ́ yín àgbẹ̀. ok sí pátápátá ok ẹ pé ẹgbẹ́ manager ni mi èmi náà lọ́gà. no ṣe mo ní kí ni bí wà sá mo yẹ pé. 00 69 57 37 92 080 69 57 37 92 so nígbà tá a bá jọjọ ṣe sẹ́ni tẹ́ ẹ ti kọ́kọ́ ṣe owó yìí kò bá òfin mu o. owó ni kò ṣe bá ṣe ṣe owó tèmi ni o kò fi mu. ẹdùnà ọ̀dọ́dọ̀ ọ̀rọ̀ ara wa ẹ̀yin gẹ́gẹ́ bíi chief nínú ìlú. yes. nínú gbogbo àwọn tí wọ́n tó jẹ́ bí àwọn ìgbìmọ̀ yín. yes. èrò pé tọ́lọ́kadà wà bẹ́ẹ̀ tábàtì ní àwòrán ọgbà yín mọ́tò bíi mẹ́fà ló wà bẹ́ẹ̀. yes. ọ̀sẹ̀ tó ní ọ̀kadà. yes. nínú ilé yín gẹ́gẹ́ nínú fámìlì yín bóyá láàárẹ̀ nìkan tí ń gbọ̀kadà ẹsẹ̀ ni ètí ó lóko ètí ọmọ pàpọ̀ ètí ọmọ kọ̀pẹ́. bó ṣe wọlé fún ìwé àníyàn ẹ̀yàn ò sí. ẹ wá ní owó wá bàjẹ́ mọ́ lọ́wọ́ ẹ wà rẹ́ nìkan kẹta ẹ lè ràn lọ́wọ́ ẹ rẹ́ nìkan kẹta ẹ lè ṣe láàánú. no ẹ jáde kókó fún olùkọ́kù ló ń ṣiṣẹ́ tiẹ̀ olùkọ́kù ló ń ṣiṣẹ́ tiẹ̀ olùkọ́kù ló ń ṣiṣẹ́ tiẹ̀ because olùkọ́kù ló ń ṣiṣẹ́ tiẹ̀ iṣẹ́ tèmi tí mò ń ṣe nìyẹn. tó bá ti ká sọ lórí owó èmi o. lórí owó tèmi mo ní kó èlò lọ fẹ́ gbà ó dà mo ń gbé omi lọlé sótọ́ mi ò gbé ó lọ sí báńkì mọ́ túláàsì ẹbí mo ṣe ogun màá dẹ̀ ṣiṣẹ́ omi tí máa rówó mi. 00 69 57 37 92 táwọn ará ilé ó bá a dá sí. bóyá tó tàwọn bá tiẹ̀ dé so bá dé bí táwa fún ọ̀gá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi pọ̀ gáàsì ló ti wà lórí. náà lẹ́wọ̀ lójú máa wò. hello hello.
so tẹ́ bá lọ ṣàlàyé èmi ti gbọ́ pé ẹ máa fún mi nìkan but nígbà tá a bá dé ọ̀hún manager táìmù ẹ̀lẹ́lẹ̀ tí mo lè sọ ẹ́dọ̀ lówó mo lè sọ ẹ́dọ̀ nínú o máa ní mọ́tò o máa ní everything tó bá fẹ́ ra bẹ́ẹ̀. hello iṣẹ́ tẹ̀ ń ṣe. hello. ó ń jẹ́ dànù ni ó ń kọlu ra wọn ni. ṣé gbọ́ chief. ẹ dákun gbogbo ọ̀rọ̀ tèmi sọ. ṣe rí ọ̀rọ̀ ẹ ti kọjá bẹ́ẹ̀ ṣe ń bá wa fà yìí ẹ mọ̀ jẹ́ kí. owó sí rùn owó chief owó sí rùn mi lọ́wọ́ ẹ wá sí mi owó nù lẹ́lẹ̀. ó dàbí pé eléyìí tí ń ṣe kínní 08034653531 08034653531 ilẹ̀ tún lè nà pèsè bọ́dà pélé ní kíní kékeré atẹ́gùn fẹ́ sí lójú ìdọ̀tí yẹn pọ̀ jù ẹ mọ̀ tó wá ṣẹlẹ̀ báyìí àtowó yìí àtẹ̀yìn ẹ jẹ́ kí a padà ríra ní club táwọn pàdé ní club wà lọ́ máa ṣẹ́tù owó yẹn bẹ́ẹ̀. chief ṣùgbọ́n mo ti kó tó di pé àwọn ọ̀gá mi ò bẹ sọ̀rọ̀ bó ti wá burúkú ni o secretary. nǹkan tẹ̀ ń sọ ó ti wáyé ní báyìí wípé nígbà tí owó fi bí mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n. tí wọ́n ti ẹ̀ wá lẹ́ tí wọ́n á lè ṣe láàánú inú secretary náà bá wọn sọ̀rọ̀. kò burú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ohun tí a ń gbìyànjú láti sọ fún gbogbo ẹ̀yin ará láti gbogbo àwọn èèyàn pátá ni wípé gbogbo ẹ̀yin tí ẹ gbowó pamọ́ sílé eléyìí ò dáa tó ẹ wo ọkùnrin yìí bó ti gbowó sílé chief gbowó sílé owó ń rà nínú ilé owó mẹ́tì yẹn gbogbo ẹ̀dẹ̀ bàjẹ́ nínú ilé ó lẹ́bí ó lára tó ń sọ́fà gbogbo owó kiri bẹ́ẹ̀ kò sí nǹkan kan láàrin tí ò bá jẹ́ pé ìjọba tó ní ká change owó nísìnyí owó yìí máa bàjẹ́ sínú ilé mi bẹ́ẹ̀ sí láàkiri yẹn ẹ jẹ́ ká tọ́jú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ́tún lọ́sì náà kí ló jẹ́ ká fún ìrìn wà lọ́wọ́ ẹ jẹ́ mẹ́jẹ apẹ̀nìkan lẹ́kún ká máa fowó ẹ̀ kó máa fi ra kò sí tá a mú wáyé kò sí tá a mú lọ. gbogbo wa pátá a ní sílẹ̀ tẹ́wọ́ gbogbo wa ohun tá à ń ṣe lówó tá a ní ká fi jẹ ká fi mú ni gbogbo a ní pàdé àbínú ẹni báyìí gbogbo ẹ̀ tẹ́ lówó nílé kò sí payà kò sí ẹ̀. ẹni kò gbọdọ̀ gbé ibẹ̀ ní gbé ebi jìnnì láàrin èkó ibi àpèlé wọn fèmí ìyá ni ó fi wú orí òjàre. ibi ìtàní kò gbọdọ̀ gbé ibẹ̀ ní gbé ebi jìnnì láàrin èkó ibi àpèlé wọn fèmí ìyá ni ó fi wú orí òjàre. orí àti àtẹ̀gùn ọ̀tá o. apá ọmọdé ò kára àǹfààní ilé lóko. orí àti àtẹ̀gùn ọ̀tá o. apá ọmọdé ò kára àǹfààní ilé lóko. kó bá dùn bó ti ń dún àwa la nílò àwa la lórí wa kádìjẹ mọ́ ọkàn bí ọlọ́mọ kó wá wí. mo ṣe náà kásá mọ́ lórí ayé pẹ̀lẹ́ o. Please listen to this public service announcement. The governor of the state of Osun, Mr. Adegboyega Oyetola, has graciously approved the appointment of the following officers as permanent secretaries to fill the existing vacancies in the state civil service. Engineer Kamoru A. Babalola, Engineer S.O. Ajao, Mr. M.A.K. Jimo, Mr. R.A. Pukwola, Dr. D.O. Ogunriade, Mrs. J.K. Odediran, Mr. Oyeshiku Adelu, Mr. Babajide Falade, Mrs. Fumilola Oyewole, Mr. O.A. Ogundun, Mrs. Bukola Aderibigbe, Mrs. Taiwo Oladunjoye, Dr. A.A. Oni, Mr. Lekan Babalola, Mrs. Shola Akinshola, Mr. K.N. Akintola, Mr. J.S. Adekomi, Mrs. Jibola Falode, Mrs. A.Y. Esan, Mrs. C.O. Falade, Mr. C.O. Fashino, Mrs. Gbemisola Fayoyin, Mr. M.A. Olawale, Mr. S.A. Raji, Pharmacist Kunle Adebayo, Mr. T.O. Akinwumi, Mr. Richard Oyegbami, Mr. Fatai Adekilekun, Mr. M.O. Obidia, Engineer I.A. Babalola. The swearing-in ceremony of the officers holds today, Thursday, 24th November 2022, at the Local Government Service Commission Hall at 4 p.m. Signed, Dr. Festus Ologboyega Oyebade, Head of Service.
Kérésìmesì ọdún ayọ̀. ọdún dé o ẹ jẹ́ ká yọ̀ ẹ̀mí wa aṣọ kan o. Kò sí àní-àní pé afẹ́fẹ́ ọdún kérésìmesì tí ń fẹ́ lọ́tún lọ́sì bọ́dún kérésìmesì ṣe ń súnmọ́ ìgbìmọ̀ aláṣẹ àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ OSBC ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ìpamọ́ rẹ̀ látẹ̀sín bí a ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ la mọ rírì ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ yìí tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá tẹ́ tún ṣonígbàwó ètò kan tàbómi ìlọ́dọ̀ wa a wá ń fi àsìkò yìí rán yín létí pé ìgbìmọ̀ tí iléeṣẹ́ OSBC gbé kalẹ̀ fọdún kérésìmesì àtọdún tuntun ti ṣàgbékalẹ̀ onírúurú ètò fọdún kérésìmesì àtọdún tuntun bíi pàtàkì bíi Jésù ọ̀rọ̀ ìyànjú ọdún kérésìmesì àfihàn bàbá kérésìmesì àpèjọ ọdún kérésìmesì àìsùn ọdún kérésìmesì àkànṣe ètò fáwọn èwe ìsìn ìdúpẹ́ ọdún àtàwọn ètò míì bẹ́ẹ̀ lówó tí kò gúnpá àwa ń rọ àwọn iléeṣẹ́ ìjọba lájọ ilé ẹ̀kọ́ ilé ìjọsìn àti olóríjorí láti wá aṣọ onígbàwọ́ àwọn ètò wa gbogbo lórí rédíò wa 104.5 FM ilé àwíyé òkè bálẹ̀ òṣogbo OSBC TV lórí Star Times 113 àti Free TV 502 tó fi mọ́ New Dawn TV channel 22 UHF ìbòkun gbogbo àwọn ètò wọ̀nyí lẹ́yìn máa gbọ́ tá ó sì máa rí wò lórí ìtàkùn ayélujára fẹ́kùnrẹ́rẹ́ àlàyé ẹ pè alága ìgbìmọ̀ ọdún kérésìmesì àti tọdún tuntun ti iléeṣẹ́ OSBC sórí nọ́mbà yìí 0803 395 9859 0803 395 9859 àkú ọdún àkú ìyèdún ojú. Good afternoon and welcome to this week's edition of I Disagree. My name is Michael Adeniyi. The world is venturing into a slope of a drastic moral declination, ranging from the increased criminality, corruption, and lack of respect. And any society that is morally declined is bound to witness moral weakness. And this issue has raised its tempo that everyone is pointing accusing fingers. This afternoon, we want to examine moral decadence in our society. Whose fault? It is the fault of parents, society, or others. With me in the house, I have two gentlemen in the person of Mr. Thompson Olamuyegun. Good afternoon. Good afternoon, Mr. And Mr. Ayodele Alabi. Good afternoon, sir. Now, first and foremost, what is moral declination? Thank you. When we talk about moral, first and foremost, I would say in a simple way, is a moral behavior of which youth or an adult is committing, or an act of which a young person or an adult reduces moral sectors or moral structures. Thank you. Well, to me, I believe that moral decadence is that situation whereby people within a geographical location or within a society does what is not of the values of that society. Now, who's to blame? Whose fault? To me, I believe the society is to be blamed. Because according to Daniel Thames, he said that there cannot be a people without the society. And I want to believe that the society has given room for such moral decadence to take place. Because I still believe in the old days, you see people of moral, acute, very good values. Unlike today, the society has given room for anybody to do anything at his or her own will. So, and that is the major reason people behave the way they are behaving now. In the society today, you see the society agrees, allows, makes
give equity to those people that are morally bad than those that are okay. So you see that people get money at the way they want in the society and nothing is done. And when someone tried, even if the police arrest someone today, within the next 1 hour, the person is released. So there's no moral in our dressing code. You see boys putting on earrings in the society and nothing is done. You see females, almost all of them are taking trousers from the men. They are the ones using trousers now. I still believe also in the old days, our old men, when they're having gray hair, when they discover that they're having gray hair, they will change it, they will darken it. But now, because of immorality, you now see boys, girls of now having black hair, changing it to gray hair. And it's part of the immoral acts that we are having in the society today. We have rituals, we have many things are going on in society, and there are nobody is ready to cope them. I believe in societies like in the United Arab Emirates, you see them there in Mecca. You cannot commit anything in that society and go free. There are values, there are morals that they must follow. If you do this wrongly, this is the penalty. We don't have that here in Nigeria. So that is part of what is causing that problem of moral decadence in this society. Thank you. To me, I would say moral decadence is parent is responsible for that. Reason being that where there is a saying that child begins at home. When you said child begins at home, as a parent, if you cannot bring your kids up properly in a way that will benefit the society positively, I think as a parent you are responsible for that. And again, the reason why I said parent is responsible for this is, as a parent, if you cannot properly provide for your children who are just coming up before they go to be an adult, this will cause moral decadence in our society. This will lead to crime behavior in our society. As a parent, you have 2 female, you have a male child, and you can't, in a way of bringing 3 of them that will benefit the society positively. I think as a parent, the parent is responsible for that, because one, as a parent, let's even say biblically, you can't talk to your child in a biblical way that will benefit society. At least if you talk about biblical way, you let them know the fear of God before they get to an adult, where they will have the sense of maybe okay, we are lacking some things, okay, maybe like money, okay, let's go into rituals. But if we give them biblical way, they will understand what it takes not to go into it. As a parent, if we give them the guideline, this will not happen when they get to be an adult. So parent is responsible for this, because from the scratch you have to mold them in a way that will benefit society. So that is what I have to say for now. Our society, tradition, culture, and religion is guiding us to be morally okay. What is wrong in our youth nowadays? Involved in immoral things. Thank you very much. That is what I said in the first instance. You see, as I rightly said, charity begins from home. Now someone has trained his or her child from home. If not getting to the society, that child will not stay with the parents all through. He will still enter into the society, and by the time he gets to the society, this is what the society dictates that he or she will do. And it means, you say, we have values. In those days, you see them when people dress, when they dress, you see they look very beautiful. If you see an outside girl, you will know. You see a Yoruba or Igbo, you will know from their attire. They look very beautiful and handsome. But what do you have today? You now see everybody just behaving anyhow, doing anything they wish. The values, we have the values. That is why we teach
I'm a teacher, for instance. That's why we teach civic education in the school. We teach social studies in the school to enable the children to go so that they will know what to do in the society. But the bad aspect is this: the child, in getting to the society, will now follow what the society is doing. Since no one is copying anybody, nothing is happening in the society that will not affect the child. Not the parent. Even the parent is also affected by the society. So our religion is no longer useful. You see students, you see most of our students or our young ones going to church, just go there to go and play. Some of them, they just go there to go and rehearse. After then, nothing. They do not bring out what they have been taught in that church by the time they get back to the society. So what I now believe now is the society depends. It is the society that determines a child. The immoral acts, the moral decadence that we are having today is from the society. So if you have people that can, bring out laws, bring out regulations. We have laws and regulations in the old days. You cannot say a child just dress anyhow. In the old days, we see that a child, two males, a male and a female, that wants to get married, you see that they will not even know themselves, even almost at the tail end of their marriage. But what we have today, immorality. You see a boy and a girl in the same hostel, sleeping together, living couples life. So, and nobody is saying anything. So the society is already destroyed. Yes, the society that is determining what is happening to both the child and even the parents. Mr. Ayodele, what did you have to say? Thank you. When moral dictate is a phenomenon where it has been overlooked in our society. It has been overlooked in our society because as a parent, when you cannot properly arrange what is required of you as a parent, you cannot provide it. This will affect both the parent and the society. Because, for instance, when we talk about moral dictates, this is an act which reduces the standard of morality in our society. It reduces it to the extent why we as a youth will not be able to stand and fight some things to the end. Because moral dictates starts from home. Because when we look at institutions we have a lot of factors in an institutions. We have family, and I think family is number one. In family we have parents. As a parent, you have to, there should be a way whereby the family will be in acts whereby they will behave normal. There is an abnormal way, there is a normal way. As a parent, you are the one that gave birth to